mọ Lísàbí agbòǹgbò àkàlà ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọmọ erin jogún ọlá aríbi ògo lójú ogun ọmọ ará aké májò jólọ́fà gbódìndé ẹni ọmọ ajógbẹrú májò gbẹ̀kọ́ torí ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sìnìyàn ọmọ agbójò lọ́wọ́ ogun ọ̀sán làá ṣòótọ́ ọmọ ẹja tí ń gbénú ibú ṣòro ọmọ atẹ́niwíjọ́ kínú rẹ̀ ọmọ gbọ́nlẹ̀ rẹ̀rẹ̀rẹ̀ ẹ̀gbá ọmọ asẹ́ tó mu kíkan ọmọ yùmùyùmù lóró ń ké ọba márùn-ún òun ló wà lẹ́gbàá Aláké gbogbo wọn ní dádé ọba Olúbàrà ọba ni Àgbúrá ọba ni Òsílẹ̀ ọba ni Olówò Dúrúnkọ́ ọba ni Aláké gangan fúnra rẹ̀ ọba ni Ẹ̀gbá pọ̀ lápọ̀ wọ́n dìlú ńlá ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo ọmọ Aláké ọmọ agbójò lọ́wọ́ ogun àbàtàbútò olóró ọmọ ajífọwọ́ àlejò bọnu Ẹ̀gbá gbalé Ẹ̀gbá gboko ìgbàkúgbà lẹ́jọ́ Ẹ̀gbá ń jàre ọmọ Aláké fọlájagun Ẹ̀gbá fọlájà ó fètèjà Ẹ̀gbá onígbẹ̀dú àlùlà Ẹ̀gbá onígbẹ̀dú àlù lówó lọ́wọ́ ogun òun ọ̀tẹ̀ ló lé wọn kúrò lórílẹ̀ oko adágbá ni wọ́n sùn níbẹ̀ lolú fi mọ ará oko adágbá ń bógun lólé baba yín dábẹ́ Olúmọ kò sógun mọ́ kò sọ́tẹ̀ mọ́ Olúpàílà ẹ̀yin ọmọ Olúmọ ọ̀yáyá ààrẹ mo mọ̀ ọ̀yáyá ààrẹ mo mọ̀ èmi ò mọ̀ ká máa rojú koro ẹ̀yin ọmọ Olúmọ ẹ̀yin ọmọ Olúmọ gbogbo Ẹ̀gbá ẹ̀ ó yáyá ẹ̀yin ọmọ Olúmọ Ẹ̀gbá ọmọ Òròlọ́kà ọmọ Olúgbọ́njọbí Ẹ̀gbá mọ Lísàbí agbòǹgbò àkàlà.